Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ o fún àánú ńláńlá àárí ọjọ́ kìíní nínú oṣù kẹta. A fi ògo fún orúkọ yín o, ẹni tí ó dá wa sí. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ kò jẹ́ kí ilẹ̀ kó gbé wa mì, ẹ kò jẹ́ ká di èrò mọ́ṣúárì, ẹ kò jẹ́ ká di èrò ọgbà ẹ̀wọ̀n. Ọlọ́run, a fi ìyìn àti ọpẹ́ fún orúkọ yín, a ṣe yín lọ́ba ọlọ́run aláàánú wa, ọba tó fi àánú gbé wa ró, ọba tó fi àánú pa wá mọ́, ọlọ́run ìyanu tó dì wá mú, òpó tó gbé ayé wa dúró. Ẹ ṣeun o. Ìjìká tí ò jẹ́ kí aṣọ kó jábọ́ ní ọrùn wa, fi ògo fún yín o. Ẹ gbọ́ pé àti ìyìn wa, àdúrà wa tí a ó gbà sí yín lénìí, ẹ fi àánú dáhùn àdúrà wa, kí a sì rí èsì àdúrà wa ní kánkán ní èní ọjọ́ ẹtì. Gbogbo tó ń jẹ́ ẹtì nínú ayé wa fún gbogbo oṣù yìí àti ọdún yìí, ẹ bá wa mú kúrò ní orúkọ Jésù. Tí ó ti àgbàdo lórúkọ Jésù Olúwa wa, àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ, èní ọjọ́ ẹtì ọjọ́ kìíní oṣù kẹta. Àwọn àdúrà fún ara rẹ, àwọn àdúrà fún ara rẹ. Àmú àkọ́sórí nínú ìwé Àìsáyà orí ìkẹrìnléníàádọ́ta ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ìwé Àìsáyà orí ìkẹrìnléníàádọ́ta ẹsẹ̀ ìkẹtàdínlógún. Kò sóhun ìjà kan tí a ṣe sí ọ tí yóò lè ṣe nǹkan, àti gbogbo ahọ́n tí ó dìde sí ọ ní ìdájọ́ ni ìwọ yóò dá ní ẹ̀bi. Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa, láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti wá o, ni Olúwa wí. Nígbà tí a mú Bíbélì wa bákan náà nínú ìwé Àìsáyà orí ìkẹrìnléníàádọ́ta ẹsẹ̀ ìkejìlá títí dé ẹsẹ̀ ìkẹtàdínlógún. Èmi ò fi rúbì ṣe ṣóńṣó ilé rẹ, èmi ò fi òkúta dídán ṣe àṣẹ rẹ, èmi yóò fi àwọn òkúta àṣàyàn ṣe agbègbè rẹ. A ó sì kọ́ gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá. Àlàáfíà àwọn ọmọ rẹ yóò di púpọ̀ o. Nínú òdodo ni a ó fi ìdí rẹ múlẹ̀. Ìwọ yóò jìnnà sí ìnira, nítorí ìwọ kì yóò bẹ̀rù, àti sí ìfòyà, nítorí kì yóò súnmọ́ ọ. Kíyèsí, ní kíkójọ wọn ò kó ara wọn jọ, ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi. Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ. Kíyèsí, èmi ni ẹni tí ó dá alágbẹ̀dẹ tí ń fẹ́ iná ẹyin o, tí ó sì mú ohun èlò jáde fún iṣẹ́ rẹ̀. Èmi ni ó sì ti dá apanirun àti láti panirun. Kò sí ohun ìjà kan tí a ṣe sí ọ tí yóò lè ṣe nǹkan, àti gbogbo àwọn tí ó bá dìde sí ọ ní ìdájọ́ ni a ó dá ní ẹ̀bi. Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa, láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti wá o, ni Olúwa wí. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ rẹ wá yìí. Ẹ jẹ́ kí a gba àwọn àdúrà tí a nílò láti gbà lénìí. Àdúrà àkọ́kọ́. Baba wa ọ̀run, mo dúpẹ́ fún ìgbàlà ọkàn mi, mo dúpẹ́ fún ayé mi, ìdílé mi, àwọn ọ̀rẹ́ àti akẹgbẹ́ mi. Olúwa, mo dúpẹ́ fún ibi tí o mú mi dé. Olúwa, mo mọ̀ pé bí kò ṣe ìrànwọ́ rẹ, mi ò lè dé ibi tí mo dé lónìí. Àdúrà kejì. Olúwa, mo dúpẹ́ fún ìfẹ́, oore ọ̀fẹ́, mo dúpẹ́ fún àlàáfíà, mo dúpẹ́ fún ọgbọ́n, mo dúpẹ́ fún ojú rere àti àwọn ọ̀pọ̀lọpọ̀ ìbùkún tí o dà lé mi lórí. Mo dúpẹ́ fún ìṣe ìfẹ́ rẹ àti pípèsè fún ọ̀pọ̀ àìní mi nígbà gbogbo. Olúwa o ṣé o. Oko àdúrà kẹta. Baba, mo dúpẹ́ fún àlàáfíà pípé, mo dúpẹ́ fún ọwọ́ mi, ẹsẹ̀ mi àti gbogbo ẹ̀yà ara mi tí ó ń ṣiṣẹ́ déédéé. Olúwa o ṣé. Ìkẹrin. Olúwa, jọ̀wọ́ ràn mí lọ́wọ́, fún mi ní ìrànlọ́wọ́ láti so èso lọ́pọ̀ yanturu lọ́dún yìí. Jọ̀wọ́ lò mí láti jèrè ọkàn púpọ̀ sínú ìjọba rẹ ju ti àtẹ̀yìnwá lọ, ní orúkọ Jésù. Ìkarùn-ún. Olúwa, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti súnmọ́ ọ ju ti tẹ́lẹ̀ lọ o. Jọ̀wọ́ sí ọkàn mi láti gbà láti ọ̀dọ̀ rẹ sí bí ọjọ́ ṣe ń gorí ọjọ́ nínú ọdún yìí o. Jẹ́ kí n lè máa gbọ́ láti ọ̀dọ̀ rẹ, kí n sì máa gbà láti ọ̀dọ̀ rẹ, lórúkọ Jésù. Ìkẹfà. Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ nínú ìwé Dáfídì orí ìkíní ẹsẹ̀ ìkẹta, jẹ́ kí n ṣe rere nínú ohunkóhun tí mo bá dá ọwọ́ mi lé, ní orúkọ Jésù. Lọ́dún yìí màá ní ìrírí ìsọdipúpọ̀ ní ìhà gbogbo, ní orúkọ Jésù, nípa ti ẹ̀mí, ètò ìṣúná, ti ọpọlọ, ìgbéyàwó àti ní gbogbo ẹ̀ka ayé. Màá ṣe rere gidigidi ní orúkọ Jésù. Kókó àdúrà keje. Mo fi ẹ̀jẹ̀ Jésù bo èmi àti ìdílé mi. Mo pàṣẹ pé ibi kan kò ní súnmọ́ wa, ní orúkọ Jésù.
àwọn ìkà kò ní fi ọwọ́ kàn wá o tàbí láti ṣe wá níbi ní orúkọ Jésù. Àmín. Kókó kẹjọ, Olúwa jọ̀wọ́ gbà mí lọ́wọ́ gbogbo ọ̀tá tó pinnu láti ṣe mí ní ibi o. Jọ̀wọ́ bàbá fún mi ní ìṣẹ́gun ní ìhà gbogbo ní orúkọ Jésù. Kókó àdúrà kẹsàn-án, Olúwa jọ̀wọ́ máa tọ́ ìṣiṣẹ́ mi ní ìgbà gbogbo. Mi ò fẹ́ lọ sí ibi tí o kò ní bá mi lọ. Bí ó ti wù kí ìrìn àjò náà ṣe dáradára tó, Olúwa jọ̀wọ́ jẹ́ kí n gbọ́ ohùn rẹ tí ó sọ ohun tí màá ṣe ní gbogbo ìgbà ní orúkọ Jésù. Kókó àdúrà kẹwàá, Olúwa jọ̀wọ́ gbé mi lọ sí ibi gíga nínú rẹ. Ìsàlẹ̀ ti sún mi jọ. Jẹ́ kí n jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Gbé èmi àti ìdílé mi ga kí n lè ṣe àwọn nǹkan ológo fún ọ ní orúkọ Jésù. Kókó àdúrà kọkànlá, Olúwa mo gba oore-ọ̀fẹ́ láti ṣe àṣeyọrí nínú gbogbo iṣẹ́ àkànṣe mi ní ọdún yìí ní orúkọ Jésù. Kí yóò sí àṣepatì iṣẹ́ àkànṣe láyé mi ní ọdún yìí ní orúkọ Jésù. Kókó àdúrà ìkejìlá, àwọn kókó àdúrà ìwọ fúnra rẹ. Olúwa yóò gbọ́ àdúrà wa, yóò sì dáhùn ní kánkán ní orúkọ Jésù. Olúwa bùkọ́lá ayako ní orúkọ mi. Nígbà tí a pàdé nínú ìpàdé wa bí òye, ó dàbọ̀.